Hallelujah. Shout hallelujah. Glory be to Jesus tonight. Hosanna. Let's worship God together tonight. Let's bless His name. Our God is worthy, who kept us throughout the month of September. You know, today is the last day in the month of September. We are crossing over to the month of October. The Lord who has been our God, the Lord who kept us from evil, our going out and our coming in, it was saved for provision, for protection, for preservation. We all know what is happening in the whole country, Nigeria, today. People are dying every day, but our God has kept us alive. I think our God is worthy to be praised. How many of you can calculate the money you have used to eat this month? You are just eating and God is blessing you. He supply your needs. Begin to worship Him now. Let's begin to bless His name this morning. Are you dancing where you are? Join us and begin to rejoice now. Begin to dance. As we are crossing over to the month of October, the month of independence for Nigeria. Begin to bless God, begin to dance where you are now. Stand up on your bed and begin to dance. Stand up where you are sitting and begin to dance. Begin to worship God tonight. You are one okay, Lord. You make a Ọlọ́run ìmọ́lẹ̀ wa. That was okay. That was okay. Ọba tó dá wa sí. Àwọn máa ń bẹ̀. That was okay. Ọba tó dá wa sí o. Àwọn máa ń bẹ̀. Ọlọ́run tó yẹ kó bọ́ sínú ewu lóṣù yìí. Ewu owó ewu ọ̀gẹ̀dẹ̀ owó ewu ọ̀sán òwú ọ́. Máa yìn ín máa gbéga. Ó nìkan ní ọpẹ́ tó sí bàbá àgbàlagbà ọba àwọn ọba alójúkára bí ajere aṣòro kọjú òbí ibẹ̀. Máa gbé owó ẹsẹ̀ lọ láì. Bẹ̀rẹ̀ sí máa gbé. Lẹ́kẹ̀ postcard adrabaska. Let somebody shout hallelujah. I sing you are worthy, oh Lord. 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 You are worthy, oh God. You are worthy, oh God. You are worthy, oh God. Gbẹ̀yàn fún àtúntò onígbà lóṣù yìí fún àtìlẹ́yìn lóṣù máa ní omi kan tí mo gbọ́ gbàgbé wa begin to worship on the mercy. If you are taught you will be thankful. You are not in hospital. You are not on ICU machine. You are not in mortuary. Our God is one to embrace. You are not to regret. Àwọn ọmọ àlẹ́ ìwòsàn báyìí àwọn ọmọ àti ọgbà ẹ̀wọ̀n àwọn ọmọ tí wọ́n gun ẹjọ́ wọ́n sọ apá àwọn mi rọ̀ ni ẹlòmíì omi ló ń kán díẹ̀díẹ̀ wọ́n aníṣó ń kán tó ṣàkán díẹ̀díẹ̀ kò lè jẹun kò sókè tó wọ́n gbẹ́sì kò lè jẹ́ ọlọ́run tó kọ̀ wà láàyè is worthy to be praised. Malia kapa saida lórí ọmọ òsọ ẹni Jésù wá wá ẹni Jésù ọba. Begin
ẹni Jésù ọba o. Ìlú ẹ̀kọ́ ní ẹni Jésù ọba. Kọ́ni o, kọ́ni yé o, kọ́ni Jésù ọba. Kọ́ni yé o, kọ́ni ẹni ẹ̀kọ́ ní ẹni Jésù ọba. You are going to enter the month of October with joy. Somebody who can say the loudest amen. You are entering the month of October with joy. You are entering the month of October with joy. In the name of Jesus. All right, it's okay. Every guy. I want to tell you. Mo fẹ́ kó fi ijó wọnú oṣù kẹwàá, oṣù yẹn máa pé ọ. Wàá rí tí ẹ ṣe lóṣù kẹwàá. You are going to be mightily favoured in the month of October. Ayọ̀ mi máa pààyọ̀ mi máa. Begin to dance bí ayọ̀ à. Jẹ́ ká fi ayọ̀ wọ oṣù kẹwàá. Má sì rí ayọ̀ lóṣù yẹn. Oṣù yẹn Ọlọ́run máa ṣe olóore ńlá. Ìyanu tó rí lóṣù kẹwàá máa rí. Malaka Bode Sitalia. Jẹ́ ká jó fún ìṣẹ́jú méjì sí báyìí. Ó bá ti mú ìṣẹ́jú méjì afẹ́fọ́ náà àdúrà nìyẹn. Àdúrà tó ní agbára. Ọba tó ṣe mí lógo. Ọba tó ṣe mí lógo. Ó ṣe Jésù. Ó ṣe Jésù. Ó ṣe Jésù. Àgbọ̀pẹ́ mi o. Àgbọ̀pẹ́ mi o. Àgbọ̀pẹ́ mi o. Àgbọ̀pẹ́ mi o. Ṣé mo máa kéde rẹ̀? Máa kéde rẹ̀. Máa kéde rẹ̀. Máa kéde rẹ̀. Our God is worthy to be praised. Sabani kakare Olúwa. Ilé aṣú ilé ọmọ. Sabani kakare Olúwa. Ó tiẹ̀ lè jó. Ilé aṣú ilé ọmọ. Ìyanu tó máa ń ṣe fẹ́ wọ yìí yóò yà ọ́ lẹ́nu. Ìyẹn kọjá àfẹ́rù sọ. Ẹni bá wọn ti tóbi bàbá. Ó wá bá wa gbé bàbá torí tó ń bàbá ẹ ṣe. Ọba tó àwọn tí kò gba owó. Security ayé ò lè ṣe tó ń ṣe. There was no àdúrà, but let us wait on the prayer now and begin to bless God. Hallelujah! Shout hallelujah! Let somebody shout hallelujah! I pray for somebody tonight. As September ends today, so shall your problem end in the name of Jesus. Your reproach, your shame, and your lack shall end today in the name of Jesus. Olúwa bí oṣù kẹsàn-án ṣe parí lónìí, jẹ́ kí ẹ̀gàn ìbànújẹ́ mi àìní mi ó bá parí. Mo fẹ́ kẹ́ni kan gbàdúrà yẹn Olúwa oṣù kẹsàn-án parí lónìí.
ẹ jẹ́ kí wàhálà ayé mi ó bá parí, ẹ jẹ́ kí ogun tó ń jà mi ó bá parí, gbogbo àìní ilé mi tó bá parí àgbà. Láyé bá kú ṣe bí oṣù kẹsàn-án ṣe kú ayọ̀ yẹn. As the month of September end tonight, let my problem end with it. Let my lack end with it. Let my reproach, my shame end with it. Lord, as the month of September end, Lord, let my problem end. Gbogbo ìpọ́njú jẹ́yẹ̀ mi là kọjá, ìdààmú tí mo là kọjá, Olúwa jọ̀ọ́ bá parí bẹ́ẹ̀. Rí àjọ pẹ́ẹ́lá sí dẹ́dẹ́ kẹ́tọ́ wá sí. Lè yí kẹtàlí mo rùbí kẹtàlí àgọ́sì. Mẹ́rù àbọ̀kwálé yẹn dẹ́sítà. Jẹ́ kó bá parí, jẹ́ kí gbogbo ayé mi ó parí. Alẹ́ yìí, làbá kó sétóri. Yegede mo kó sétóri bá sẹ́yìn. Pray, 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 pray. Yes, Lord. Raka paisetele. Bí oṣù kẹsàn-án ṣe parí lónìí, ẹ jẹ́ kí ogun ayé mi ó bá parí bẹ́ẹ̀. Let my problem end with the month of September tonight. In the name of Jesus. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Ẹ gbàdúrà bí oṣù kẹsàn-án ṣe parí lónìí, ẹ jẹ́ kí orí ogun ayé mi ó ṣubú. Bí oṣù kẹsàn-án ṣe parí lónìí yìí, ẹ jẹ́ kí olórí ogun ayé mi ó ṣubú. As the month of September end tonight, let my sworn enemy fall. Let my battle expire. Open your heart and pray. Lórúkọ Jésù, bí oṣù kẹsàn-án ṣe parí lónìí, ẹ jẹ́ olórí ogun ayé mi ó ṣubú. Lórí ogun ìpínlẹ̀ yóò ṣubú. Lórí ogun ayé mi yóò ṣubú. Bí oṣù kẹsàn-án ṣe parí lónìí, bàbá ọmọ ẹ̀mí wá. Ẹ jẹ́ kí olórí ogun ayé mi ó ṣubú. Let the head, let the captain of my battle fall. The captain of the battle fighting my life, fighting my ministry, fighting my finances, fighting my marriage. Let the captain fall. Masada kapale oṣù. Bí oṣù kẹsàn-án ṣe parí lónìí, olórí ogun ayé mi máa ṣubú rẹ̀. Ṣubú rẹ̀ kó kú. Let the head of my battle fall. Fall, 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 fall. Masata yagawada. Libra zaitakapo. Maskende yegenuka pole. Yari akapa. Lolo mwaye mashubu, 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 mashubu. Pray, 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 pray. Yes, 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 yes. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Gbàdúrà gbogbo ènìyàn, gbogbo agbára tó gbé mi pamọ́ fún olóore, ó yá ẹ̀gbiná sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn olóore bá ti ràn lọ́wọ́ ní oṣù kẹsàn-án yìí, ṣùgbọ́n gbé ọ pamọ́, wọn ò jẹ́ kí àwọn olóore orí ọ. Ṣùgbọ́n lálẹ́ yìí kó tó wọ́n lóṣù kẹwàá, agbára tó gbé ọ pamọ́ fún olú àwọn olóore rẹ lórúkọ Jésù yàtọ̀ yóò gbiná. Fún ẹnìkan tó ní àmì ìṣẹ́gun lágbára yẹn máa gbiná. Oṣù kẹwàá tó fẹ́ wọ̀ yìí, àwọn olóore máa rí ọ. Aláàánú máa rí ọ. The power that hid me, that kept me from my helper, let them catch fire. Ẹgbẹ́ bí olóore ò bá rí yàn, àti ìrànlọ́wọ́ lọ́wọ́ yóò bí ìṣòro. Ṣùgbọ́n àwọn tí a ti yàn láti gbé ọjọ́ kó wà lára jẹ́ sọ wọn rí ọ. Mo fẹ́ kó gbàdúrà agbára tó gbé mi pamọ́ fún olóore tí kò jẹ́ kí olóore orí mi. Alẹ́ yìí ó yá ṣòfò dànù kó gbiná yá àdúrà. Nígbà káyọ̀ ṣe tẹ́lẹ̀ gẹ̀gọ́. Agbára tó gbé mi pamọ́ fún olóore ó yá ṣòfò. The power that is hiding me from my helper, that is covering my face, covering my destiny, that is covering me from my helper, that has never allowed my helper to see me to help me. Lord, let this power die tonight. Let this power catch fire tonight. Catch fire. Catch fire. Catch fire. Catch fire. Catch fire. Catch fire. Masida kapon
Every power I me for my helper. For those who are supposed to have helped me since January to September, but I was in it. They couldn't see me. Lord, as I enter the month of October, let all this power catch fire. La Cosida Bata. In Jesus' name we pray. Amen. Oh, go to your baby, no city. The new glory that will take me to a greater height, let it enter my life tonight. Olùwàdó yóò gbé bèrè fún òkòtò tún àtàwọn tó ń wò wá ní orí ẹ̀rọ tàgbà lórúkọ Jésù ògo tuntun tí ó gbé lọ sí ìyá ó yá kó wọn ayé rẹ báyìí. Ó fún àwọn tó ń wò wá káàkiri gbogbo àgbáyé mo bèrè fún ògo tuntun èyí tí ó fà lọ sí ibi gíga lálẹ́ yìí ó yá kó wọn ayé rẹ. Mo ní kó wọn ayé rẹ. Mo ní kó wọn ayé rẹ. Kékeré kó pariwo kó gbàdúrà ògo tuntun tí yóò fà mí lọ síbi gíga aláyìí olùwàjẹ́ wọnú ayé mi a new glory that will take me to a greater height in life that will elevate me in life let it enter my life olùwàjẹ́ ọ̀pẹ̀ wá. Ògo tuntun tí yóò gbé mi síbi gíga aláyìí wọnú ayé mi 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 ògo tuntun tí yóò gbé mi síbi gíga the new glory that will take me to a greater place in life. Marika Poida Sadia. Enter my life now. Enter. Yes, Lord. Yes, Lord. Gbàdúrà yẹn. Kaba Sitoria Basai. Kaura Bashitaya Makande. Miriam Asitoria. Ògo tuntun tí ó gbé mi lọ sí ìgbà lórí yìí olùwàjẹ́ wọnú ayé mi new glory that will take me to a greater height in life to a greater place in life enter my life tonight enter by fire. Jésù Olúwa wa gbàdúrà yẹn mo fẹ́ kí àwọn tó wọ́ gbàdúrà yẹn tó wà ní ẹ̀jẹ̀ gbàdúrà yẹn ògo tuntun tí máa ń gbé lọ síbi gíga bí ògo tó wà ayé rẹ̀ wà lọ síbi tó ga torí àwọn tó ní ògo bíi tiẹ̀ ni wọ́n máa bá rìn ẹgbẹ́ yẹn lẹ́yìn kí ni o ẹ̀yẹ máa ń wọ́tọ̀ mo gbàdúrà fẹ́ nìkan ògo rẹ̀ ò ní sọnù mo ní àwọn ní gba ògo lọ́wọ́ ẹ̀ mo ní àwọn ní gba ògo lọ́wọ́ ẹ̀ mo ní àwọn ní gba ògo lọ́wọ́ ẹ̀ gbogbo èèyàn pariwo lẹ́ẹ̀kẹ́sì ògo tuntun tí yóò gbé lọ sí ibi gíga lóṣù dábàá tó fẹ́ wọ̀ yìí olùwàjẹ́ wọ̀rọ̀ ibi àdúrà ògo tuntun tí yóò gbé lọ sí gíga lórúkọ Jésù wọlé yẹn wọlé wá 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 glory that will take me to a greater height enter my life now. In Jesus' name we pray. Amen. As we enter the month of October, the Lord spoke to me that the month of October shall be our month of divine victory and protection. Divine victory and protection. Somebody is looking at me, watching me anywhere you are, and those who are here, in the month of August and the month of October, you will experience divine victory in the name of Jesus. Amen. You will experience protection in the name of Jesus. Amen. The Lord will give you victory as you enter October. Amen. And the Lord will protect you and your household. Amen. You will not enter into calamity. Amen. You will not fall a victim of armed robber. Amen. In the month of October, you will not fall a victim of accidents. Amen. In the month of October, I pray that calamity and disaster will not befall you. Amen.
in the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. Gbogbo yẹn gbàdúrà kòtò ikú tí a gbẹ́lẹ̀ fún mi bí mo ti ń wọnú ṣẹ́ wa lọ. Olúwa àwọn tó gbẹ jẹ́ kó sínú ẹ̀. Jẹ́kí ni o jẹ́ kó sí Sínú ẹ̀. Ó ní ó ti wá ọ̀fìn. Ó ní ọ̀fìn tó wà ní òun fúnra ẹ̀ kó sí. Gbogbo ẹ̀ tó gbẹ́ kòtò ikú lẹ̀ fún ọ ó máa kó sínú ẹ̀. Àmín Jésù. Ẹ̀ tó gbẹ́ kòtò ikú fún ọmọ rẹ, fún ọkọ rẹ, fún aya rẹ, fún iṣẹ́ rẹ, fún àyànmọ́ rẹ, fún ìpè rẹ, lóṣù kẹwàá ó yá kó lọ kó sínú ẹ̀. Amen. Every tomb, every grave dug for me in the month of October, Lord, let those who dug it enter it themselves. Every grave dug on my behalf, dug with my name in the month of October, let those who dug it enter it themselves. I refuse to enter the grave as I enter the month of October. Gbogbo kòtò òkúta gbẹ́lẹ̀ fún mi nínú oṣù kẹwàá àwọn tó gbẹ Olúwa tì wọ́n sílẹ̀ àdúrà. Aleke tó ṣe tó ní ìgbàsẹ̀. Gbogbo kòtò òkúta gbẹ́lẹ̀ fún mi nínú oṣù kẹwàá àwọn tó gbẹ Olúwa tì wọ́n sínú ẹ̀. Gbogbo ẹ̀ tó gbẹ kòtò Olúwa tì sínú ẹ̀. Gbogbo kòtò òkúta gbẹ́lẹ̀ fún mi nínú oṣù kẹwàá àwọn tó gbẹ Olúwa tì wọ́n sínú ẹ̀. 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 Ìṣọ́mọdé ni wọ́n ní. Ìṣẹ̀gbà ni wọ́n ní. Ìṣọ́bìnrin ni wọ́n ní. Ìṣọ́kùnrin ni wọ́n ní. Òpin tó bá kòtò kúlẹ̀ fún mi. Fún ẹ̀mí àti ọmọ. Olúwa tì wọ́n sínú ẹ̀. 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 Olúwa yọ kó sínú ẹ̀. Olúwa jà bá fún mi tó lẹ̀. Mo bá wọn ẹ̀ kọ́lẹ̀ fún mi. Mo bá wọn ẹ̀ kó sínú ẹ̀. Let me escape it. I will escape it. I will not fall to the trap. To the trap of the devil. The trap of the enemy. I will not fall into it. In the month of October. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Ẹ gbàdúrà wọ̀nyí yàn, áńgẹ́lì tó mú rẹ̀ bọ̀ wá fún mi lóṣù kẹwàá. Gbogbo agbára tó dá dúró, Olúwa ṣá wọn ní ìdá ikú. All the angels that are bringing my breakthrough and my blessing in the month of October. Anyone hindering my angel of blessing, Lord, let the sword of death strike them down. Let the sword of death strike them down. Wọ́n gbàdúrà gbogbo ènìyàn. Áńgẹ́lì tó mú rẹ̀ bọ̀ wá fún mi ní oṣù kẹwàá. Gbogbo àwọn tó dá dúró, Olúwa ṣá wọn ní ìdá ikú. Ó yá àdúrà. Jésù ẹ̀mí mọ́. Bible site and carry money and benefit and yabo sito. Kerubiga daige kuma site fidina akagenda bosiku. Maye kende le kumbia da site ile akanda bore abas. Ngani to mbere o afume. Kwa wako dabiwo. Kwa shamone obefu. Shamone dabiwo. Shamone dabiwo. Wangeli te mure bo afume. Ede mo ha dabiwo. Uwa shamaba. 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 Wangeli to mbere bo afume. Ni o shamaba. Angeli to mure bo. Angeli to mbere bo afume. Kwa wako dabiwo. Yes. Olúwa wa. Ẹ má fi àdúrà yẹn ṣeré gbogbo ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ ní ìbátí àdúrà ṣùgbọ́n wọ́n dáńgẹ́lì ṣe rẹ̀ gbóni. Áńgẹ́lì tó mú ìrẹ́ bọ̀ fún ẹni tí a fi ṣáyé ẹ̀ rán wọ́n ṣe kí ni o wọ́n dá dúró bá sùn. Hallelujah. Ìdúró kó máa ṣọ́ṣà. Shout hallelujah. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ ní ìbátí rí ire ojú ọjọ́ ìrànlọ́wọ́ ojú ọjọ́ gbà nígbà tí ó yẹ ṣùgbọ́n áńgẹ́lì tí wọ́n fi ayé rẹ̀ rán wọ́n ṣe kí ni o wọ́n dá dúró wọ́n dé lọ́nà. Ẹ̀gbọ́n Dáníẹ́lì nígbà tó gbàdúrà 21 days bẹ́ẹ̀ ni pé ọjọ́ tó ti kúnlẹ̀ àti gbàdúrà ni a ti gbére rẹ̀ wá ó ní sọ̀rọ̀ balógun pàṣẹ àti méjì kí ni o ó dé lọ́nà ó wá lọ Máíkẹ́lì láti lọ gbèjà rẹ̀ jà gbogbo balógun ìjẹ́dẹ́ balógun ẹlẹ́pẹ̀ balógun ìlú Èkó tó ń di áńgẹ́lì rẹ̀ lọ́nà ó yà kọ́ kó lọ ṣàwọ̀pá.
wá agbègbè ibi tó ń gbé balógun ìlú tó wà òun tó wà gbogbo àwọn ẹ̀mí ibẹ̀ àwọn ẹ̀mí alálẹ̀ ibi tó ń gbé tí ń dé áńgẹ́lì ìbùkún ẹ̀ lọ́nà tí ò jẹ́ kó tọ̀ wá aláìsí ó yá ọ̀run kó ṣapá. The angels of your blessing, any power hindering the angel of your blessing, any power that have stopped the angel of your blessing, I command such power to receive the sword of death tonight in the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. Pariwo áńgẹ́lì yìí tó ń gbèrè bọ̀ fún mi ní oṣù káwàá. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ dádúró, Olúwa fi dà ṣáwọ́ níbẹ̀ lọ́wọ́ àdúrà. Áńgẹ́lì tó ń gbèrè bọ̀ fún mi ní oṣù káwàá. Nìkẹ́ni tó fẹ́ dádúró, Olúwa ṣáwọ́ níbẹ̀. Olúwa fi dà ṣá. Olúwa fi dà ṣá. Olúwa fi dà ṣá. Olúwa fi dà ṣá. Olúwa ṣàbàlẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ dá áńgẹ́lì ìbùkún mi lọ́wọ́. Mo fẹ́ dá áńgẹ́lì ìbùkún mi lọ́wọ́. Tí ń gbèrè bọ̀ fún mi ní oṣù kẹwàá. Ẹni tó fi iṣẹ́ mi rán. Ẹni tó ti àtọ̀ mi lọ́wọ́ ní oṣù kẹwàá. Ẹni tó fẹ́ dàdúró. Ẹni tó fẹ́ di lọ́wọ́. Olúwa ṣàbàlẹ̀. Olúwa ṣàpá. Olúwa ṣàmọ̀pá. Olúwa ṣàmọ̀pá. Holy Most High. Olúwa ṣàmọ̀pá. Holy Most High. Wàngẹ́lì àti àná tó ń gbèrè bọ̀ fún mi ní oṣù kẹwàá. Nípa ló fẹ́ dàdúró. Nípa ló fẹ́ di lọ́wọ́. Olúwa ṣàmọ̀pá. Jésù Olúwa wa. Amen. Oh my God. Jésù Olúwa wa. Amen. Ìrànlọ́wọ́ tí yóò mú àyípadà rẹ bá yé mi. Olúwa jẹ́ ẹni ìgbà ló bí mo ti ń wọnú ṣe wà lọ, ìrànlọ́wọ́ tí yóò mú àyípadà rẹ wọnú ayé mi. Olúwa jẹ́ ẹni ìgbà. The help of God that will cause a positive change in my life. Let me receive it. Bàbá ìrànlọ́wọ́ kan tẹ pé tó bá ní bàbá yìí, ayé adé yìí padà 360 degree. Hello. Wọ́n bá kẹ́kẹ́ ṣẹ̀dẹ̀ olùfẹ́ mọ́ lọ́dún yìí rẹ̀. Wọ́n bá tóbi àwọn banks. Wípé ìrànlọ́wọ́ ṣe kí ni o? Ìrànlọ́wọ́ dé. Jẹ́ kéde kó gbàdúrà. Ìrànlọ́wọ́ tó máa mú àyípadà rẹ̀ wọnú ayé mi. Bí mo ti ń wọ lóṣù kẹwàá lọ, Olúwa jẹ́ ẹ̀rí ìgbà. Ìrànlọ́wọ́ tó mú kí ìpè yìí ó yí padà sí eré. Ẹgbẹ́ kí ìrànlọ́wọ́ yí padà ẹgbẹ́ àpàlọ́wọ́ sí àjà mi. Ilé wọn fẹ́ ta, ó yá ẹwọ́ lé mẹ́ta pọ̀, ká fi kọ́ ṣọ́ọ̀ṣì. Any amount, alóṣèlú alùpùpù ń gbé, wọ́n máa gbé. Bá ṣe 100 million àkólẹ̀. Ìrànlọ́wọ́ tí ó mú àyè padà dé. Kẹwàá Ọlọ́run jẹ́ ìgbà, ó yá àdúrà. Ṣé ilé kẹ́kọ̀ọ́ ìrànlọ́wọ́ tó máa mú àyè into my life.
ìrànlọ́wọ́ tó máa mú àyípadà rẹ wọnú ṣẹ̀ránṣẹ́ yìí ní oṣù kẹwàá ọlọ́run jẹ́ àrí ìgbà. Àmín Jésù. Hello. Bí ìrànlọ́wọ́ bá dé a máa kúrò omi ká ń lò yìí àbọ̀ sí gbàrà kò ní yé gbà kò ní fi ṣe ibi tó wà bí ìrànlọ́wọ́ bá ti dé ọlọ́run adé polongo ẹ̀ adé gẹ́gẹ́ sí gbàrà. Ẹgbẹ́ ló kọ́ ṣẹ̀ṣẹ̀ Graceland Apostolic Ministry ìrànlọ́wọ́ tó máa mú àyípadà rẹ wọnú ṣẹ̀ránṣẹ́ yìí ká wọnú ìpè yìí bí a ti ń wọnú ṣẹ̀ránṣẹ́ wà lọ lọ́ọ̀ jẹ́ àrí ìgbà ó yà àdúrà. In Jesus' name we pray. I prophesy to somebody who has let us say as we round off the month of October and we are entering in one, I declare by apostolic authority to your life. I pray that you will meet those that are matter to your destiny in the name of Jesus. Amen. And you will miss those who are dangerous to your fulfillment of destiny in the name of Jesus. Amen. I repeat it, as we are entering the month of October, as we enter the month of October, you are going to meet those who are matter to your destiny in the name of Jesus. And you are going to miss those who are dangerous to the fulfillment of your destiny in the name of Jesus. Gbogbo àwọn tí àyànmọ́ rẹ̀ ní láti dìde ẹ gbàdúrà yẹn. Gbogbo àwọn tí àyànmọ́ mi nílò láti dìde bí mo ti ń wọ́n oṣù káwá lọ ó yá ẹ̀jẹ̀ pàdé wọn. Ẹ̀jẹ̀ lọ pàdé wọn. Káyé mo sì ká pọ̀ ọ̀gá. Wọ́n dà kan ọkùnrin kan tó lókè bọ̀. Ó lọ gbàdúrà pé káyé òun padà kò rówó lé san ó ń gbé èrú kò rówó ẹ̀ san. Ó jẹ owó oṣù mẹ́wàá. Àdúrà ní kó jáde wá lọ lọ sókè pé kó ohun tiẹ̀ lọ kú sórí òkè kó lọ gbàdúrà pé kí lòun ṣe láyé gan pé òun ò lè sanwó lé oṣù ìdánsan gbà yẹn ó bá gbọ́dọ̀ kó ó bá bíbí ẹgbẹ́ mẹ́ta ìgbà tó ń bọ̀ ó bá gbọ́dọ̀ ní Ìbàdàn bọ́sùn Ìbàdàn garage ní ọ̀dọ́ ní Ìbàdàn ló bá rí Haúsá àti Yorùbá tó ń jà mọ́tò Haúsá gbá mọ́tò Yorùbá wọ́n bá ń jà Haúsá ní ó sọ lọ́sán Yorùbá ọgbà Haúsá Haúsá náà gbọ́n tí Yorùbá sọ akadé lẹ́nu ló máa kú ọgbà mọ́tò yẹn náà lára àwọn kọ́lọ́ mọ́tò ẹ̀ wọ́n ló gbá wọn hello ìyẹn ń fa Haúsá sọ̀rọ̀ Haúsá ọgbà Yorùbá Yorùbá ọgbà Haúsá ẹ̀jí ọmọbìnrin yẹn ṣùgbọ́n òun bá bọ́ sáré wọn pé ẹ má jà mọ́ òun á gbọ́ Haúsá ọgbà Yorùbá Haúsá sọ fún Yorùbá pé má para ẹ pé èlò olówó mọ́tò ẹ̀ gan pé òun máa ṣe mọ́tò àwọn àtúnṣe Yorùbá náà wọn gbà òkúpọ̀ tó ń wí olóńgbòyà òní ó dẹ̀ tí wọ́n sọ pé olóń bàjẹ́ Haúsá ní mo máa tún mọ́tò ẹ̀ ṣe kí ló ń fẹ́ gan Yorùbá náà olóṣù ń gbó òun ni olófè bu ara òun gbó òun olóńkọlà hello ìyàwó bọ́ sí àárín wọn ó bá sọ Haúsá sí yẹn ó sọ ìwọ̀sẹ̀ lẹ́yìn ó bá parí ìjà wọn Haúsá bá kọ́wọ́ ó bá kó fún mọ́tò pé kó lọ ra mọ́tò míì kó gbogbo yẹn lẹ̀ ó bá sọ fẹ́ni tó lajà pé ṣé wọn mọ́tò ogun yẹn ló mọ́tò ogun ó ló máa gbé yẹn lọ ó bá tún gbówó fún ó fún káàdì ló kó wá rò ó
bí ayé ẹ̀ ṣe ní o bó ṣe yípadà torí pé ó pàdé àwọn tó máa tú àyẹ̀mọ́ ṣe. Ẹ pariwo bí mo ti ń wọnú ṣẹ́wà lọ àwọn tí àyẹ̀mọ́ mi nílò láti dìde Olúwa jẹ́ pàdé wọn ó yá àdúrà. Receive what you have been praying for as you enter the month of October in the name of Jesus. Amen. I said, I declare from this altar of mercy, receive what you have been praying for as you enter the month of October in the name of Jesus. What which you have been asking God for, receive it now. Amen. Receive it now. Receive it now. Receive it now. Receive it now. In the name of Jesus. In the name of Jesus. I pray for somebody watching me all around the world. As you enter the month of October, receive a turnaround testimony in the name of Jesus. Amen. You shall receive a turnaround testimony in the name of Jesus. Amen. Ìyípadà sí eré bóyá lọ gbà á. Ẹ̀rí ìyàtọ̀ tó ní ìyá yíyá padà bóyá lọ rí bàbá. Receive a turnaround testimony in the name of Jesus. So shall it be. So shall it be. So shall it be. In Jesus' name we pray. Ẹ gbàdá àti ìgbà tó bọ̀ lọ́nu. Gbogbo agbára tó sọ ayé mi pọ̀ mọ́ ìdádúró. Mo yá ẹ̀gbin náà sọ̀rọ̀. Kí ni tẹ́mi sọ? 11:37. Gbogbo agbára tó sọ ayé mi pọ̀ mọ́ ìdádúró. Mo yá ẹ̀gbin náà alẹ́ yìí. Ẹ gbàdá yẹn o. Agbára ló dá ọ dúró. Agbára ló dẹ̀ṣẹ̀ rẹ̀ dúró. Agbára ló kó má dìde. Agbára ló ní kí àwọn alẹ́gbẹ́ rẹ̀ ó fi ọ́ lẹ̀ lọ. Agbára ló kó máa wọ àwọn ọ̀rẹ́ lókèrè pé kó má lè bá wọn sọ̀rọ̀. Agbára tó máa wọ àwọn méjì ẹ̀kọ́ kó máa sàmú. Agbára tó máa rí ọkọ̀ lákòókò. Agbára tó yẹ kó kọ́ lákòókò. Agbára tó dàtí bímọ rẹ̀ dúró. Agbára tó dàtí rẹ̀ dúró. Àti gba fíìsì agbára tó dà dúró. Agbára tó dàtí kọ́lẹ̀ dúró. Lálẹ́ yìí lórúkọ Jésù yá kó bí lọ sọ́ọ̀. Agbára tẹ sọ ayé mi pọ̀ mọ́ ìdádúró. Alẹ́ yìí ó yẹ máa gbiná every power that connected my life to delay. Catch fire. Open your mouth and pray.
In Jesus' name we pray. In Jesus' name we pray. I pray for somebody who can shout loud and say, every power that connected your life to delay, I command such power to catch fire now. Amen. Let that power catch fire now. Amen. Let such power catch fire now. Amen. You are set free. Amen. In Jesus' name we pray. Amen. Amen. We are going to round up very soon. Tonight, I want to speak to us on the topic which is our watchword for the month of October: divine victory and protection. Divine victory and protection. Let everybody say divine victory and Protection. Ìṣẹ́gun àtòkèwá àti ààbò. Ẹnìkan wà bó ti ń wọṣọ wa lọ. Ọ̀run máa fún ọ ní ìṣẹ́gun àtòkèwá àti ààbò. Ìṣẹ́gun àtòkèwá àti ààbò. Lóṣù kẹwàá tó fẹ́ wọ̀ yìí, ọ̀run máa fún ọ ní ìṣẹ́gun. Ọlọ́run máa dáàbò rẹ̀ bọ̀ ọ́. Ibi ò ní bá ọ. Ó máa fún ọ ní ìṣẹ́gun lórí ọmọ. Ó máa fún ọ ní ìṣẹ́gun lórí iṣẹ́ rẹ̀. Ó máa fún ọ ní ìṣẹ́gun lórí ìgbéyàwó rẹ̀. Ó máa fún ọ ní ìṣẹ́gun lórí iṣẹ́ rẹ̀. Ó máa fún ọ ní ìṣẹ́gun lórí ètò ìṣúná owó rẹ̀. In the name of Jesus. Ọlọ́run sì máa dáàbò rẹ̀ bọ̀ ọ́. We can see our nation Nigeria that death is everywhere. Nowhere is secure. No protection anywhere. The only way we can see protection is in the Lord. Our God is our refuge, and is the only one who can protect us. And I pray for somebody that God will protect you in that month and give you victory. All round victory shall be your portion. Amen. I say all round victory shall be your portion. In the name of Jesus. In the name of Jesus. Let's look at the word of God tonight. I don't want everyone to sleep. Psalm 91 from verse 1 to end. Mo fẹ́ gbọ́ akájọ ká Psalm tí agbẹ́kẹ̀lé ní oṣù kẹwàá tá fẹ́ wọ̀ yìí. Psalm 91. Ó ní ẹni tí ó jókòó ní ibi kọ̀ọ̀kan gbogbo ni yóò máa gbé abẹ́ òdì Olódùmarè. Bẹ́ẹ̀ fún mi pé ìwọ ni ààbò àti odi ìgbẹ́ lọ́nà mi. Ẹni tí gbẹ́kẹ̀lé tòótọ́ òun gbà ọ́ nínú kẹwàá pẹ́pẹ́yẹ àti náà jẹ̀ká nínú búburú. Yóò fi ìyẹ́ rẹ̀ bọ̀ ọ́ abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni ìwọ ó sì gbẹ́kẹ̀lé òótọ́ rẹ̀ yóò ṣe asà àti àpáta rẹ̀. Yóò bẹ̀rù torí ẹ̀rù òru àbí fún ọfà tí ń fò ní ọ̀sán àbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ní òkùnkùn àbí fún ìparun tí ń runi ní ọ̀sán gangan. Ìbẹ̀rù yóò ṣubú ní ẹgbẹ́ lóṣù kẹwàá àti ẹgbàá ní apá ọ̀tún rẹ̀ ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ̀. Ojú rẹ̀ wọ́n máa fi tí ó máa fi wo èrè àwọn ẹ̀hó burú. Nítorí ìwọ Olúwa ní ṣe ààbò mi, ìwọ ti fi ọ̀gá àgbò ṣe ibùgbé rẹ̀. Búburú kan tó ṣubú lù wá. Búburú kan tó ṣubú lù wá. Bẹ́ẹ̀ ni àrùn kárùn kí ó súnmọ́ ilé rẹ̀. Tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ̀ láti pa mọ́dọ̀nà rẹ̀ gbogbo. Wọ́n gbé sókè ní ọmọ kí wọ́n kọ́ bá fi ẹsẹ̀ rẹ̀ gbó òkúta. Ìwọ kọ́kọ́ ní kìnìún láti pa mọ́lẹ̀. Gbọ́dọ̀ kìnìún àti ìjọba wọ́n fi ẹsẹ̀ rẹ̀ tẹ̀ mọ́lẹ̀. Nítorí tí ó fẹ́ ìfẹ́ rẹ̀ sí ọ. Torí náà ni òun ó ṣe gbà ọ́, òun ó sì gbé ọ lékè tó tí wọ́n mọ orúkọ rẹ̀. Òun pe orúkọ wa, àwọn sì dá lóhùn. Òun pẹ̀lú wa ní ìpọ́njú, òun sì gbà wá, òun sì bọ́lá fún wa. Ẹ̀mí gígùn àti àlàáfíà yóò fi tẹ́ wa lọ́rùn, yóò sì fi ìgbàlà rẹ̀ wá. Amen. Let somebody shout amen. Sáàmù ààbò ni àti ìṣẹ́gun. Sáàmù yẹn ń sọ nípa ààbò àti ìṣẹ́gun. Pé kò sí àjàkálẹ̀ àrùn bó ṣe lè pọ̀ tó, kò sí bí ṣe lè pọ̀ tó, pé òun máa mú ọ borí wọn. Even as the ritual killers are so rampant today in our world, God will protect you against ritual killers. God will protect you against accidents. God will protect you against calamity, disaster, and tragedy. God will protect you against armed robbers. God will protect you and your family against every diseases that is ravaging the whole world today. And the Lord will be a shield and a buckler for you and your household, even as you enter the month of October. And I pray for everyone listening to me tonight that the hand of the Lord will protect you
and build a shield around your house, a pillar of protection around you, that nothing will be able to touch you. In the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. Let's look at the book of 1 John chapter 5, verse 4 to 5. 1 John chapter 5, verse 4 to 5. Johanu kìíní, Johanu wẹ́wẹ́, Johanu kìíní, orí karùn-ún láti ẹsẹ̀ ìkẹrin sí ìkarùn-ún. Shout amen. Amen. Shout amen. Amen. Ó yí pé nítorí olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run ó ṣẹ́gun ayé. Ẹnìkan wà ń bí òun àṣẹ́gun ayé. Jésù. Ó máa ṣẹ́gun ọ̀tá. Ó máa ṣẹ́gun òkùnkùn. Amen. Ó máa ṣẹ́gun ọ̀tá rẹ̀. Amen. Olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run ó ṣẹ́gun ayé. Èyí sì ni ìṣẹ́gun tí ó ṣẹ́gun ayé, àní ìgbàgbọ́ wa. Ó ní ta ni ẹni tí ó ṣẹ́gun ayé bí kò ṣe ẹni tí ó gbàgbọ́ pé ọmọ Ọlọ́run ni Jésù ṣe. Shout hallelujah. Hallelujah. He said, for whosoever is born of God overcometh the world, and this is the victory that overcometh the world, even our faith. Who is he that overcometh the world, but he that believeth that Jesus is the Son of God? I pray for somebody watching you can say that amen. You will overcome the world. You will overcome the devil. Amen. You will overcome Satan. Amen. Overcome sin. Amen. Overcome flesh. Amen. Overcome the enemies. Amen. In the name of Jesus. O máa borí ẹ̀ṣẹ̀. Amen. Lórí ẹ̀ṣẹ̀ náà máa fún ọ ní ìṣẹ́gun. Amen. Lórí èṣù ọ̀run máa fún ọ ní ìṣẹ́gun. Amen. Lórí àìsàn ọ̀run máa fún ọ ní ìṣẹ́gun. Amen. Lórí ọ̀tá ọ̀run máa fún ọ ní ìṣẹ́gun. Amen. Ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Bó o ti ń polóṣù táwa lọ, ó yá lọ gba ìṣẹ́gun. Jésù. Lórí ogun tó ń jẹ iṣẹ́ rẹ, tó ń jẹ àyànmọ́ rẹ, tó ń jẹ ìpè rẹ, tó ń jẹ ẹ̀kọ́ rẹ, tó ń jẹ ìgbéyàwó rẹ, tó ń jẹ ìrìnàjò rẹ, lórúkọ Jésù ọ̀run máa fún ọ ní ìṣẹ́gun lórí ẹ̀. Amen. Ó máa gba ìṣẹ́gun o. Amen. Ààbò sì máa wà fún ọ. Amen. Ààbò wà fún ilé rẹ. Amen. Ilé rẹ ń dábìlẹ̀ ewu o. Amen. In the name of Jesus. Amen. So we are talking about divine victory and protection. The victory that comes from the Lord, even when the battle arises against you, that you don't need to fight the battle. You just need to believe God and to trust the one who you believe and who you are serving, and he will fight the battle for you. Ó ní ẹdúró jẹ́ ẹ̀yin ó sì ní ìgbàlà Ọlọ́run. Ó ní ẹni kò ní ìjà náà wọ̀nyí. I will fight for you. I will see my salvation. Somebody is hearing me. God will fight for you as you enter the month of October. In the name of Jesus, the Lord will fight your battle for you. You will not be defeated. You will not fail as you enter the month of October. In the name of Jesus. In the name of Jesus. Amen. We can see the example of people that enjoy divine victory and protection in the Bible. Bible is full of divine victory, and those people that the power of God protected, that the power of God made to escape calamity, made to escape death, they escaped their enemy. They were being set free from the hand of the enemy. And you that look at me, your own will not be an exception. God will surely give you victory and divine protection in the name of Jesus. Amen. Daniel is one of them. Daniel was one of them. Daniel had victory and protection. In the book of Daniel, chapter 6, verse 16 to 22. Daniel 6, chapter 16 to verse 22. Daniel chapter 6, verse 16 to 22. In Daniel experienced divine victory and protection. Even Daniel was praying, he not committed any sin, but they gathered, they conspired against him. Every conspiracy of the enemy, God will give you victory over there. Amen. That conspiracy against you in your working place, in your house where you are living, in your husband's house, in your in-laws' house, that conspiracy at your working place, that conspiracy in the kingdom of the devil against you, to kill you, to destroy you, I pray it will not stand. Amen. God will give you victory over every conspiracy in the name of Jesus. Amen. The Lord is giving you victory over every conspiracy of the enemy, over every conspiracy of the devil that they are conspiring against you. Receive victory now. Receive victory now. Amen. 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 So the Lord made Daniel to experience victory. He gave him victory over his enemy, and he protected him inside the lion's den.
God gave Daniel victory over all his enemy and protected him inside the lion's den. Olúwa fún Daniel ní ìṣẹ́gun lórí àwọn ọ̀tá rẹ̀, ó mú kó borí àwọn ọ̀tá rẹ̀, ó sì dáàbò bò inú wo kìnìún. Mo gbàdúrà inú tó ń là kọjá yẹn ọ̀run máa dáàbò bò ọ́, ọ̀run máa fún ọ ní ìṣẹ́gun. Nínú ìlàkọjá rẹ̀ yìí, ìlàkọjá ogun tó ń là kọjá, nínú ogun tó ń là kọjá, nínú làásìgbò tó ń là kọjá, nínú ipò tó wà tó ti Ọlọ́run lórúkọ Jésù ọ̀run máa fún ọ ní ìṣẹ́gun. Lórí iṣẹ́ rẹ ọ̀run máa fún ọ ní ìṣẹ́gun. Lórí ọmọ tí ò gbọ́ràn yẹn ọ̀run máa fún ọ ní ìṣẹ́gun. Lórí ohun tó mú ìgbà jẹ́wọ́sọ̀kan yẹn ọ̀run máa fún ọ ní ìṣẹ́gun. Lórí àwọn èso rẹ ọ̀run máa fún ọ ní ìṣẹ́gun. Lórúkọ Jésù lórí àjẹmọ́ yẹn ó máa gba ìṣẹ́gun. Gbogbo ọ̀tá ògo tó dìde sí ọ tán ló nílò ògo rẹ lò ní oṣù kẹwàá tó fẹ́ wọ̀ yìí lórúkọ Jésù ọ̀run máa fọ́ọ̀tì lórí wọn. Wàá sì ní ààbò tó dájú. Mo ní wàá sì ní ààbò tó dájú. Lọ́wọ́ Ọlọ́run ní ààbò tó dájú wà. Ọ̀run yóò sì yọ̀rọ̀ rẹ̀ fún ọ. In the name of Jesus. So kíákíá kí ni àwọn márùn-ún tó láti ṣe kó balẹ̀ ní ààbò àti ìṣẹ́gun àtòkè wá. 5 things to do for you to enjoy divine victory and protection. Number one, make God your refuge. Make God your refuge. Fi Olúwa ṣe ààbò rẹ. Ẹni pé mo kálá ní Anambra, àwọn ọlọ́pàá tá a rò pé wọ́n jẹ́ aláàbò fún wa, àwọn agbébọn náà tún pa wọ́n rẹ̀. Àwọn agbébọn wọ́n lọ pa wọ́n mọ́lé, wọ́n jó police station. Ní last month la gbọ́ pé ilé àwọn jẹ́mọ́ tó wà ní Kaduna, àwọn agbébọn lọ síbẹ̀, wọ́n pa sójà wọ́n tún jí kan mú wọn gbé. Ẹ bá ààbò sí mọ́ níbikíbi, gbogbo ibi náà lọ́pọ̀ bí ààbò wà, ibẹ̀ ni ààbò ti sọnù. Ṣùgbọ́n Ọlọ́run nìkan ní ààbò wà àti agbára, òun náà lọ́wọ́ ìrànwọ́ nígbà ìpọ́njú. Ọlọ́run ní ààbò fún wa àti agbára, ó jẹ́ lọ́wọ́lọ́wọ́ fún wa ìrànlọ́wọ́ nígbà ìpọ́njú. Mo gbàdúrà fún ọmọbìnrin tó wò mí yìí, ọmọkùnrin tó wò mí yìí, Ọlọ́run máa jẹ́ ààbò rẹ̀. Ọlọ́run máa jẹ́ ààbò rẹ̀. Nínú oṣù kẹwàá tó ń wọ̀ yìí ìrànlọ́wọ́ máa dìde fún ọ, àánú máa sọ̀rọ̀ fún ọ, ògo rẹ̀ máa farahàn. So mo ní àwọn ọmọ ọ̀tá láti mọ̀ ní pé make God your refuge. Ó sọ nínú ìwé òwe orí kejìdínlógún ẹsẹ̀ kẹwàá Proverbs 18:10. Ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ní olódò sábàánú rẹ̀ ó sì yè. The name of the Lord is a strong tower. The righteous run into it and they are saved. So you must make God your refuge. You must make God your refuge. O láti fẹ́ràn ṣe ilé ìṣọ́ agbára rẹ. Kò sí ilé agbára kan, ìbá aṣọ ògùn ni, ìbá ayẹta ni, gbẹtugbẹtu ni. Ẹ wo láìpẹ́ yìí, àwọn kan wọ́n jà fún Yorùbá. Olórí jagunjagun wọn ó lé wọn, ó ní òun lè di aáyán, òun lè di ológbò, òun lè di ajá. Ìgbà tí ó dójú ìbọn, wọ́n mú gọ́ṣọ́ báyìí. Kò dá kankan, agbára ò sínú ewé àti egbò. Nínú Jésù ni ààbò wà, nínú ẹ̀ lágbára wà. Òbá àgbàgbà bí agbára ewé, agbára fòrò, àbí ẹgbẹ́, ewé a máa súnkó lọ́jọ́ kan. Ṣùgbọ́n Ọlọ́run ibẹ̀ ní ààbò tó dájú wà. Ẹgbẹ́ wọn bá pamọ́ nìkan yọ nínú ewu. Mo gbàdúrà fún ọ bí o ti ń wọ́n ṣùgbọ́n wà lọ yìí, ọ̀run máa pa ọ́ mọ́. Tí ilé rẹ̀ Ọlọ́run máa pa ọ́ mọ́. Nínú ewu yóò sì kú ọ yọ. Nínú ewu yóò sì kú ọ yọ. In the name of Jesus. In the name of Jesus. So ìkíní, make God your refuge. Ìkejì, abide in the secret place of the Almighty. Òun ẹni tó jókòó níbi ọ̀gá gbogbo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Rí pé ó ń gbé ní abẹ́ òjìji Olódùmarè. Má kúrò ní abẹ́ òjìji Ọlọ́run. Níbi tí òjìji rẹ̀ ò dé, má lọ bẹ̀. Àwọn ibi kan wà tó lọ pé kò dá láti lọ tó bá lọ bẹ̀. Òjìji ẹ̀ lè má káṣí ẹ̀ mẹ́. Lórúkọ Jésù ò ní ìwọ̀n ikú lọ. In the month of October you are about to enter, you will not walk into death. You will not walk into calamity. You will not walk into disaster. You will not walk into accidents. In the name of Jesus. So dúró ní abẹ́ òjìji Elédùmarè. Kò sẹ́ni tó wà ní abẹ́ òjìji rẹ̀ tí ibi ń bá. Òjìji rẹ̀ tó láti cover ìwọ àti ilé rẹ̀. Dúró ní abẹ́ òjìji rẹ̀. Kó sọ abẹ́rẹ́ kọ̀ọ̀kan ọ̀gá ògo. Nípa bẹ́ẹ̀ ààbò rẹ yóò dájú, ìṣẹ́gun ẹ yóò ṣe kí ni o
yóò sì dájú. Amen. Shout hallelujah. Hallelujah. Together, make sure you abide under the shadow of the Almighty. Remember, o ń gbé ní abẹ́ òjìji Olódùmarè. Ìkẹrin, set your love upon God. Verse 14. Set your love upon God. Gbé ìfẹ́ rẹ sí ọ̀dọ̀ Ọlọ́run. Má fẹ́ràn owó Ọlọ́run lọ. Má fẹ́ràn iṣẹ́ Ọlọ́run lọ. Àkókò tẹ kó lọ ṣọ́ọ̀ṣì. Àkókò tẹ kó gbààwẹ̀. Àkókò tẹ kó gbàdúrà. Àkókò tẹ kó yà ẹ̀sìn mọ́ yàsí mímọ́. Àkókò tẹ kó fífúnni. Àkókò tẹ kó fífọ́lọ́run. Jẹ́ kí ìfẹ́ yẹ kó wà lọ́dọ̀ Ọlọ́run. Kò so ń tá a mú wáṣẹ́yé. Kò so ń tá a mú lọ. Má fẹ́ràn owó Ọlọ́run lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló ní báyìí. Iṣẹ́ ni òjò sọ́nà mu. Ibi iṣẹ́ ọ̀nà náà ló ń lọ tó ní accident tó sì kú. Àbí torí pé ó fẹ́ràn ṣe jù lọ. Ẹni tó lè dáàbò bò kò gbóná dọ̀ rẹ̀. Ẹni tó lè pa á mọ́ kò sí mọ́. Nígbà tí ò tẹ̀tí rí iṣẹ́ ṣọ́ọ̀ṣì gbogbo gbà ní. Ṣùgbọ́n ó ṣe tán wọ́n ti gbé ó gbàgbé Ọlọ́run. Ó ní ìfẹ́ iṣẹ́ rẹ̀ ju Ọlọ́run lọ. Ọ̀nà ibi iṣẹ́ àwọn sì ń lọ lóní ìjàmbá ọkọ̀ olùkọ́ ló kú láàrin wọn. So jẹ́ gbé ìfẹ́ rẹ̀ fẹ́ tó ní ó ní nítorí tí ó fẹ́ ìfẹ́ rẹ̀ sí mi nítorí náà ni èmi ó ṣe gbà á èmi ó sì gbé lékè torí tí ó mọ orúkọ mi. Hallelujah. So ó gbúdọ̀ wù jẹ́ kí ìfẹ́ rẹ̀ kó wà lọ́dọ̀ Ọlọ́run nípa bẹ́ẹ̀ yóò máa gbọ̀nú ewu yóò máa kó ọyọ yóò máa ṣọ́ àwọn rẹ̀ yóò máa dáàbò rẹ̀ bọ́lé rẹ̀ torí tí ó fẹ́ fẹ́ sí because he has set his love upon me. Only because he has set his love upon me, therefore will I deliver him. I will set him on high because he hath known my name. So love God more than mammon. Love God more than what? Love God more than anything else. Don't take anything above God in your life as you enter the month of October. Therefore, the Lord will deliver you from every evil that may want to befall you. In the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. Number 5, believe on the promises of God. Believe on the promises of God. What is the promise of God in the Bible? In that Psalm 91 verse 10, he said, there shall be no evil before thee, neither shall any plague come near thy dwelling. Only búburú kan kì ó ṣubú lù ọ́, bẹ́ẹ̀ ni àrùn kárùn tó súnmọ́ ilé rẹ̀. Ọ̀rọ̀ Olúwa sọ bẹ́ẹ̀, ó sì gbé ọ̀rọ̀ ìdàgbé orúkọ yẹn lọ. So God honor his word more than his name. The word of God cannot fail. Heaven and earth might pass away, but the word of God will not go without fulfilling that which he has sent out for. So ayé àtọ̀ yóò kọjá ṣùgbọ́n kí ni wọ́n kó tẹ́ bẹ̀ jáde kì yóò lọ láìṣẹ́. Ó ní búburú kì yóò ṣubú lù ọ́, bẹ́ẹ̀ ni àrùn kárùn kì yóò súnmọ́ ilé rẹ̀. Bí èdè bá dé kò ní súnmọ́, cancer kò ní súnmọ́, asthma kò ní súnmọ́, coronavirus kò ní súnmọ́ ilé rẹ̀, onímọ̀ tó ń jẹ́ àìsàn burúkú àìsàn bẹ̀míbẹ̀mí kò ní súnmọ́ ilé rẹ̀, ibi kan kì ó sì bá ọ, tọmọtọmọ lóṣù káwa ibi ò ní bá ọ, orí kan pọ́lì bá ṣáìdá kan tálí àbòkù alẹ́ bó ṣe tálí. Àkọ́rọ̀ wa sínú ìjọba àgùntàn ní oṣù káwa tó ń wọ̀ lọ yìí, ìwọ àtọmọ àtayà àtọgbọ tó ní ohun tó mí àtọ́ tí òmìnira tó ní ibi òní bá yín ààbò elédèwé máa dájú as you enter the month of October in everything you possess your household both living and not living no evil shall befall you. Amen. No evil shall befall you. Amen. The Lord will protect you. Lord will be your guide. He will be your shield. He will be your buckler in the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. Let's ẹjú wọn tó sọ ẹjú wọn ẹlọjú wọn wà pariwo Olúwa ẹdí àbò fún mi ní oṣù káàtì wọn bẹ́ẹ̀ lọ́yìn bí mo tí mo ní kábàá yìí kiri táìmù sí i what's that? On dot ọ̀nà àbá mo fẹ́ dúró ojú wọn ẹ pariwo Olúwa oṣù kẹfà tó kọ̀ wọ́n ẹ fún mi ní ìṣẹ́gun àti àbò nínú oṣù ọ̀sán ó yà wá. Give me victory and protection in this 10th month I've entered. Nínú oṣù kẹfà tí mo wọ̀ yìí, ẹ̀fọ́ mi ní ìṣẹ́gun àti àbò.
èmi àti ilé mi gbogbo tí mo ní wọ́n ní ìṣẹ́gun àti ààbò yẹn ní ìṣẹ́gun àti ààbò yẹn ní ìṣẹ́gun àti ààbò màsáìdà kàpọ́nì màsá Lord has entered the next month God give me victory and protection let me experience of victory and protection in that name fún mi ní ìṣẹ́gun àti ààbò gbàdúrà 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 Psalm 91 verse 10 ó ní burúkú kí ó ṣubú lù ọ́ bẹ́ẹ̀ ni àrùn kálù kí ó sùn ilé rẹ̀ ẹ̀yà gbàdúrà méjì yìí olúwa ló ṣùgbọ́n wáyé yìí pàyẹ kí ibi ó bá mi kékeré mi èmi àti ilé mi ibi májọ bá wa ibi ó kéré ó tóbi májọ bá wa bó bá ń lọ májọ májà bá bó bá ń pọ̀ lẹ́yìn májọ bá wa ibi májọ bá mi Lord don't allow evil in my life in this month I've entered in this 10th month I enter. Even when evil is going in my front, I will not meet him. When it's coming about, it will not meet me. Open your mouth and pray. Ní oṣù kẹwàá tí mo wọ̀ yìí, má jẹ́ kí ibi ó bá mi. Má jẹ́ kí ibi ó bá mi. Tó bá ń lọ wájú mi ò ní bá. Bí ibi bá ń bọ̀ lẹ́yìn kò ní bá mi. Mo kẹ́ pélé dùn mọ́ ìlónìí. Nínú oṣù kẹwàá tí mo ti wọ̀ yìí, má jẹ́ kí ibi ó bá mi. Ibi ó kéré ó pọ̀ lọ́jọ́ bá mi. Ada mau tak pergi. Ayah bangga proses dia balik sini. Orang orang siapa yang pergi? Orang pergi di mana pergi mana? Orang pergi di sini. Orang pergi di mana? Oh, saya tak pergi. Oh, saya pergi di mana? Itu mimpi aku ni. Boleh di mana aku sudah? Saya mimpi biasa. Ọlọ́run tí fèrèsé wa bàbá tí fèrèsé mọ́ àrùn bàbá tí fèrèsé wa mọ́ àrùn kánù má jọ wọlé sí wa má jẹ ń di ẹrù àgbéká sódà kiri àdúrà. Lord, I want to run against every sickness. I refuse to fall sick in this month of October. I will not spend money on sickness. I will not waste money on sickness. Lord, I refuse to fall sick. All the part of my body receive divine healing. Lord, I refuse to fall sick. Receive all from my head to my toe. They are for Jesus. I refuse to fall sick. I will not fall sick as I enter the month of October. Lord, I will not fall sick. I receive total health. I receive divine health. I receive total health. I receive divine health. I receive strength. Divine strength from the Lord to run the race that has been set ahead of me. Lord, I will not fall sick. You will be shy. Èmi àtọmọ àwọn onídùúgbò lẹ́sọ̀ mo dápẹ́ lẹ́sọ̀ mo ní kẹ́sì mi mo kọ̀ láti ṣàìsàn gbogbo tó lọ́sọ̀rọ̀ máa fẹ́ ṣí abẹ́rẹ́ àdúrà gbé kiri olúwa mo kọ̀ àgbo ara mi ti olúwa mi lórúkọ Jésù ló kú àìsàn kò ní wọ́n náà gbàdúrà sickness will not enter my life àìsàn onídàgbẹ́kúlẹ̀ in the name of Jesus. In Jesus' name we pray. Amen. The last prayer. The last prayer now. La bakusa diana. I pray for somebody watching me right now. The angel that is in charge of money will visit your house in the month of October you just enter in the name of Jesus. Amen. Angel in charge of
morning, we visit your house in this month of October in the name of Jesus. As you enter this month, 3 things will happen to you. In this month, you are going to receive good news. You will receive financial increase. And you receive a new connections. In the name of Jesus. You receive a good news, financial increase, and divine connection in this month of October. In the name of Jesus. No evil shall befall you. You will not bury your children. You will not cry over them. Nothing shall die in your hand. You will not lose anything to you. Your life will not go backward. Your life will move forward. In the name of Jesus. Thank you, mighty Father. In Jesus' name we pray. Amen. Amen. Áńgẹ́lì tí wà ní ìkẹ́ owó lóṣù yìí ó yá bẹ̀ ayé mi wò. Bẹ̀ mí wò kò dá mi lọ́lá. Ó yá àdúrà. Ní oṣù yìí. In this month of October, in the name of Jesus. Thank you, mighty Father. In Jesus' name we pray. Amen. Let's stand up and begin to ask God for what you want from God in this month. Ohun tó fẹ́ kọ́lọ̀ ó ṣe fún ọ nínú oṣù yìí, ó yá máa béèrè, ó yá àdúrà. Oṣù yìí, Ọlọ́run bẹ̀ mí wò. Sọ́kẹ́ mi ṣe. Orúkọ Jésù Olúwa gbé yàtọ̀ bẹ́ẹ̀ wá oṣù kẹwàá àyàn fún ààbò rẹ fún ìpamọ́ fún àtìlẹ́yìn fún ohun tó dára fàtúwà fún wákàtí kan tàbí wájú yóò la gba ọpẹ́ wa bí a ti fẹ́ lọ sọ lọ bá wa pàdé nínú oṣù yìí ibi ò ní bá wa nínú oṣù yìí a ní fara gbàlùwẹ̀ a ò ní sọkún àńgẹ́lì tó wà ní ìkẹ́ owó lóṣù yìí abẹ́ ayé wa wò owó ńlá ìnáwó wa lẹ́jọ́ dá ẹ̀ fún wa lóṣù yìí a ó gbọ́dọ̀ ní ayọ̀ lóṣù yìí a ó gbọ́dọ̀ ní ayọ̀ a ó dẹ̀ ní ìbùkún lórúkọ ti Jésù Kristi ìsopọ̀ mọ́ àwọn èèyàn olùrànlọ́wọ́ àtàyẹ̀wò tuntun ó yá fi so wá pọ̀ lóṣù yìí ẹni tó fẹ́ lò fún ayẹwo yá kọ́nà ẹ̀sìn wa mọ́ kárí àwọn gbà kọ́nà gbogbo àdúrà Jésù Olúwa wa. Let's share the grace in fellowship. Owó rẹ̀ Jésù Olúwa wa ìfẹ́ mọ́tò lọ́run ìdàpọ̀tẹ̀ ẹ̀rọ mọ́ fún àtọ́fọ̀ wa mọ́ láti gbà yìí lọ àti láéláé. Shout some hallelujah. Hallelujah. Hallelujah.